Ábúráhámù ti dàrígbó, ọdún rẹ̀ sì ti lọ gan. Olúwa Ọlọ́run sì bùkún rẹ̀ iná gbogbo òun. Ó sì sọ fún ìránṣẹ́ rẹ̀, ìyọ́ pẹ́ jù ilé rẹ̀ á sì jẹ́ alábòójútó gbogbo òun ní rẹ̀ pérí. Mo bẹ̀ ẹ́, gbọ́wọ́ rẹ sábẹ́ itan mi, fẹ́ sì folúwa Ọlọ́run búran mi. Ọlọ́run yóò dá ọ̀run àti ilẹ̀ pérí. Ó nífẹ̀yẹ̀wò fún ọmọ mi ọkùnrin. Àárín àwọn ọmọbìnrin orílẹ̀-èdè Kénáánì yé ń gbèyè. Àmọ́ pérí ẹ̀ ń lo orílẹ̀-èdè mi. Àárín àwọn ẹbí mi á ti fẹ̀yẹ̀wò fún ọmọ mi ọkùnrin Ísákì. Ìránṣẹ́ náà sì dá Ábúráhámù wọn sọ fún pérí. Bẹ́ẹ̀ jí pérí, ọmọbìnrin náà nífẹ̀ẹ́ bá mi wé orílẹ̀-èdè yìí. Ṣé mo gbọ́dọ̀ gba ọmọ rẹ ọkùnrin padà lọ orílẹ̀-èdè yìí jáde kò? Ábúráhámù sì dáhùn sọ fún pérí. Rí dájú pérí, ó gbá ọmọ mi ọkùnrin padà lọ́bẹ̀. Olúwa Ọlọ́run yóò dá ọ̀ràn, ìyọ́ mú mi jáde kó ilé àbá mi àti kó orílẹ̀-èdè mi. Ìyọ́ bá mi sọ̀rọ̀, á sì búran mi pérí. Òun á fún àwọn ọmọ mi wọn orílẹ̀-èdè yìí. Àwọn áńgẹ́lì rẹ síwájú rẹ fòfin lémú yẹ̀wò kọ̀ọ̀hún wọ́n fún ọmọ mi ọkùnrin. Bọ́mọbìnrin náà bá fẹ́ tẹ̀lé rẹ, àá tú yẹ sílẹ̀ kó náà ìbúran yé mo mú yẹ búyè. Àmọ́ ìpòrúforí máa gbá ọmọ mi ọkùnrin padà lọ́bẹ̀. Ìránṣẹ́ náà sì gbọ́wọ́ rẹ̀ sábẹ́ itan fún Ábúráhámù ọ̀gá rẹ̀, á búran fún á ti tẹ̀lé àwọn àṣẹ rẹ̀. Ẹ̀yìn náà, ìránṣẹ́ náà sì mú 10 iná wọn ràkúnmí ọ̀gá rẹ̀. Ó sì lọ pẹ̀lú gbogbo oríṣiríṣi ihun ní dáadáa ìyọ́jẹ́ tọ̀gá rẹ̀. Ó dìde, ó mú ní orílẹ̀-èdè Mesopotami, ìlú yẹn Náhórì ń gbé. Ìgbẹ́ ó débẹ̀, ó dá àwọn ràkúnmí wọn náà kínẹ̀, á bá wọlé ìlú náà ẹgbẹ́ kànga omi kan. Ó sì jẹ́ ìrọ̀wọ́ ìyẹ́ àwọn obìnrin máa wọ́n pọn mi. Ẹ̀yìn náà, ìránṣẹ́ náà sì gbàdúrà sọ pérí. Olúwa Ọlọ́run ọ̀gá mi Ábúráhámù, mo bẹ̀ yẹ́, jọ fún báwọn yẹn ń gbópọ̀ dé ìní, sì ṣoore ọ̀fẹ́ fún ọ̀gá mi Ábúráhámù. Ohun rẹ̀, mo ti wẹ̀ ẹgbẹ́ kànga omi. Àwọn ọmọbìnrin aráàlú yà sì jáde, ọmọ wọn pọn mi. Ọmọbìnrin yẹn bá sọ fún pérí, mo bẹ̀ yẹ́, tẹ́ àgé omi rẹ̀ fún mi omi mọ́. Ìyọ́ bá dá mi wọn sọ mi pérí. Mọ́ àti pérí, màá tó fún àwọn ràkúnmí rẹ̀ ka omi mọ́. Lífọ́ jẹ́ oníyòyàn fún ìránṣẹ́ rẹ̀ Ísákì. Ẹ̀rẹ̀, màá sì mọ̀ pé yóò ṣojú ire fún ọ̀gá mi Ábúráhámù. Ìránṣẹ́ náà ìparí àdúrà rẹ̀. Ní Rèbékà dé, pẹ̀lú àgé omi rẹ̀ èjì kan. Rèbékà sì jẹ́ ọmọ obìnrin Bétúwẹ́lì. Bétúwẹ́lì sì lọ ọmọ ọkùnrin ìyẹ́ Mílíkà bí fún Náhórì, àbúrò Ábúráhámù ọkùnrin. Rèbékà yáyì gan, mọ́ndíálẹ̀ kò sì tó ìmọ̀ ọkùnrin. Ó sì sọ̀kalẹ̀ lọ ìdí kànga omi náà. Ó pọn omi kún àgé omi rẹ̀, ó sì tó ń gòkè padà. Ìránṣẹ́ náà sì dúró pẹ̀dé rẹ̀, á sọ fún pérí. Mo bẹ̀ yẹ́, jọ fún mọ omi dẹ́kẹ̀ iná àgé omi rẹ̀. Rèbékà sì dáhùn á sọ fún pérí. Mọ́ olúwa mi. Rèbékà sì yára sọ àgé omi rẹ̀ kó èjì kan, á ti fùfú omi mọ́. Ẹ̀yìn náà, Rèbékà tó sọ fún pérí. Màá tó pọn omi fún àwọn ràkúnmí rẹ̀ ka ẹ̀ náà, títí wọn á fún mọ àmọ́yó. Rèbékà sì yára da omi ìyówọ́ náà àgé omi rẹ̀ sínú igbá ìmọ̀ omi àwọn ràkúnmí. Ó tó dúlẹ̀ ìdí kànga omi náà, á sì pọn omi fún gbogbo àwọn ràkúnmí náà. Ìránṣẹ́ náà sì dákẹ́, á ń bèrè ọ̀fúnra rẹ̀ pérí. Tolúwa Ọlọ́run ti jọ fún ìṣàṣeyọrí iná ìrìn àjò mi rẹ̀ àbí kò rí ẹ̀rìn. Ẹ̀yìn yí àwọn ràkúnmí náà mọ mi tán. Ìránṣẹ́ náà mú òrùka wúrà ọwọ́ kọ̀ọ̀tso, ìyọ́ jẹ́ ìwọ̀n àìbọ̀ ṣékélì àti ẹ̀gbà ọwọ́ méjì, ìyọ́ jẹ́ ìwọ̀n ṣékélì wúrà 10. Ó sì kó wọn fún Rèbékà. Ó sì bèrè ọ́ fún Rèbékà pérí. Mo bẹ̀ yẹ́, sọmọbìnrin oníyàn jẹ́ mi, àti pérí, ṣáyé wọ ilé àbá rẹ̀ yẹ́ ọlẹ́sùn sí alẹ́ yìí. Rèbékà sì dáhùn aṣọ fún pérí. Ọmọbìnrin Bétúwẹ́lì ni mo jẹ́. Bétúwẹ́lì sì ní ọmọ ọkùnrin ìyẹ́ Mílíkà bí fún Náhórì. Rèbékà tó ṣẹ̀fúnpá sọ pérí. A ní àwọn oúnjẹ ẹran ilé wa ọ̀pọ̀lọpọ̀. Àyè sì wọ̀yẹ́ ẹlẹ́sùn sí alẹ́ yìí. Ìránṣẹ́ náà sì kínẹ̀, á ti fẹ́rí balẹ̀ fún Olúwa Ọlọ́run. Ó sì sọ pérí. Alábùkún lolúwa Ọlọ́run, Ọlọ́run ọ̀gá mi Ábúráhámù. Ìyá ò dáwọ́ dúró, ipa fúnfún ojú ire àti ìjóló ìtọrẹ hàn fún ọ̀gá mi Ábúráhámù. Iná gbogbo ìrìn àjò mi, ìyọ́ darí mi títí dé ilé ẹbí ọ̀gá mi Ábúráhámù. Rèbékà sì sáré la bá ìyá rẹ̀.
á sì ròyìn gbogbo ohun yó ṣẹlẹ̀ fún. Rèbékà sì ní ẹ̀gbọ́n ọkùnrin kan, ìyẹn orúkọ rẹ̀ ń jẹ́ Lábánì. Lábánì sì sáré jáde, á lọ bá ìránṣẹ́ náà ẹ̀gbẹ́ kànga omi, nítorí pé ó rí òrùka àti ẹ̀gbà ọwọ́ fún àbúrò rẹ̀ obìnrin. Ó sì gbọ́ ìgbà yìí Rèbékà ń ròyìn gbogbo ohun yé ìránṣẹ́ náà sọ fún. Lábánì sì lọ rí ìránṣẹ́ náà, ìyówó pẹ̀lú àwọn ràkúnmí rẹ̀ ẹ̀gbẹ́ kànga omi. Ó sì sọ fún pé rí, wá ilé wa, ìwé yé Olúwa Ọlọ́run bùkún fún, kódé yóò wọ ìta. Mo ti tọ́ léṣe, mo sì pèsè èyí sílẹ̀ fún àwọn ràkúnmí rẹ̀. Ìránṣẹ́ náà sì wọ ilé náà. Lábánì sì kó eruku ẹ̀yìn fún àwọn ràkúnmí náà, á sì fún wọn oúnjẹ ẹran. Ó sì tó fún ọkùnrin náà àti àwọn ènìyàn yẹn ń to ẹ̀yìn omi fún wọn fúlé fọ ẹsẹ̀ wọn. Ẹ̀yìn náà Lábánì sì gbéǹjẹ síwájú fún wọn. Àmọ́ ìránṣẹ́ náà sì gba ọ̀rọ̀, á sọ pé rí, ìní jẹun ìbátọ̀ ìsọ̀hún yé mọ̀ ni a máa sọ. Lábánì sì dáhùn, á sọ fún pé rí, sọ̀rọ̀. Ìránṣẹ́ náà sì sọ pé rí, ìránṣẹ́ Ábúráhámù ni mo jẹ́. Olúwa Ọlọ́run bùkún ọ̀gá mi Ábúráhámù gan. Ó sì sọ di ènìyàn pàtàkì. Ó sì fún àwọn àgùntàn, àwọn ewúrẹ́, àwọn màlúù, owó, wúrà, àwọn ìránṣẹ́ ọkùnrin, àwọn ìránṣẹ́ obìnrin, àwọn ràkúnmí àtàwọn kẹ́tẹ́kẹ́tẹ́. Ìgbà ogbó Sára ìyàwó ọ̀gá mi, ó bí ọmọkùnrin kan fún. Òun sì lé ọ̀gá mi kó gbogbo ohun ìní rẹ̀ fún. Ọ̀gá mi sì mú mi búran, á sọ mi pé rí, ọ̀ọ́ni fẹ̀yẹ̀wò fún ọmọ mi ọkùnrin àárín àwọn ọmọbìnrin orílẹ̀-èdè Kénáánì yé ń gbèyè. Àmọ́ ẹ lọ ilé àbá mi, ibẹ̀ lọ́gbọ́n má fẹ̀yẹ̀wò fún ọmọ mi ọkùnrin. Wọ́n sì dá ọ̀gá mi ohun aṣọ fún pé rí, bẹ́ẹ̀ ají pé rí, ọmọbìnrin náà nífẹ̀ẹ́ tẹ̀lé mi. Ọ̀gá mi sì dá mi ohun aṣọ mi pé rí, gbogbo ìgbà ní ṣèfẹ́ Olúwa Ọlọ́run. Á rán áńgẹ́lì rẹ̀ síwájú rẹ̀, á sì jọ̀fọ̀ ṣàṣeyọrí iná ìrìn àjò rẹ̀. Fọ́ọ̀fúlé fẹ̀yẹ̀wò fún ọmọ mi ọkùnrin àárín ẹbí mi, ilé àbá mi. Ọba dé ilé àbá mi, wọn ò bá fẹ́ fún ọmọbìnrin náà lẹ̀fọ́ tẹ̀lé rẹ̀. Àátú yẹ sílẹ̀ kó ní ìbúran yé mo mú yẹ búyè. Ẹni yé mo sì dé ẹ̀gbẹ́ kànga omi. Mo gbàdúrà sọ pé rí, Olúwa Ọlọ́run, Ọlọ́run ọ̀gá mi Ábúráhámù, jọ fún iṣẹ́ àṣeyọrí iná ìrìn àjò yìí mo bẹ̀rẹ̀. Òun rẹ̀, mo ti wẹ̀ ẹ̀gbẹ́ kànga omi. Ọmọbìnrin yóò bá wá tilé pọn mi. Ìyẹn bá sì bèrè ọ́ fún pé rí, mọ́ bẹ̀yẹ fún mi omi mọ́. Ìyá bá sì dá mi ohun aṣọ mi pé rí, mọ́ àti pé rí màá tó pọn omi fún àwọn ràkúnmí rẹ̀ ka ẹ̀ náà. Lífọ́jẹ́ ìyàwó yóò pèsè fún ọmọ ọkùnrin ọ̀gá mi. Ìǹtọ́ ìparí àdúrà mi ní Rèbékà dé, pòlú àgéyé fún máa pọn omi ìjì kan. Ó sì sọ̀kalẹ̀ lọ ìdí kànga omi náà, á pọn mi. Mo sì bèrè ọ́ fún pé rí, mọ́ bẹ̀yẹ fún mi omi mọ́ iná àgé omi rẹ̀. Rèbékà sì yára sọ àgé omi rẹ̀, á sọ mi pé rí, mọ́ àti pé rí màá tó pọn omi fún àwọn ràkúnmí rẹ̀ ka ẹ̀ náà mọ́. Mo sì mọ omi, ó sì tó fún àwọn ràkúnmí ka ẹ̀ omi mọ́. Ẹ̀yìn náà mo sì bèrè ọ́ fún pé rí, ọmọbìnrin lè sọ ọ jẹ́. Rèbékà sì dá mi ohun aṣọ mi pé rí, ọmọbìnrin Bẹ́túwẹ́lì, ìyá jẹ́ ọmọ ọkùnrin Mílíkà àti Náhórì ni mo jẹ́. Mo sì kọ òrùka sí mọ́ fún àti ẹ̀gbà ọwọ́ sọ́rùn ọwọ́ fún. Ẹ̀yìn náà mo sì kínẹ̀ àti ferí balẹ̀ iwájú Olúwa Ọlọ́run. Mo sì yin Olúwa Ọlọ́run, Ọlọ́run ọ̀gá mi Ábúráhámù. Ìyá darí mi dáadáa, á mú mi wẹ ilé ọmọbìnrin àbúrò ọkùnrin ọ̀gá mi. Fúnfún lè mú ọmọbìnrin náà lọ fún ọmọ rẹ̀ ọkùnrin. Ìsẹ̀yìn ọba wù yín àti lè fún ojú ire àti ìjọ́rọ̀ ìtọ́ hàn fún ọ̀gá mi. Ẹ ṣọ́ mi, bí ò bá sì rí ẹ̀rìn ẹ ṣọ́ mi, fúnfún lè yí síbòmíràn. Lábánì àti Bẹ́túwẹ́lì sì sọ pé rí, àtọ̀dọ̀ Olúwa Ọlọ́run ni gbogbo wọn náà ti kó. Àtọ́ nìkan máa sọ sí ẹ̀hàn bí ẹ̀rẹ́. Ohun rẹ̀ Rèbékà lówó wájú rẹ̀ yẹn, mo fẹ́ sì máa mú lọ. Fó sì di ìyàwó ọmọkùnrin ọ̀gá rẹ̀. Ipò Olúwa Ọlọ́run sọ sí. Ìgbà ìránṣẹ́ náà gbọ́rọ̀ náà, ó sì kínẹ̀, á ferí balẹ̀ f'Olúwa Ọlọ́run. Ẹ̀yìn náà ó sì kó àwọn ohun wúrà àti fàdákà jáde, ọ̀táṣọ́ á fún Rèbékà. Ó sì fún ẹ̀gbọ́n Rèbékà ọkùnrin àti ìyá Rèbékà àwọn ẹ̀bùn iyebíye. Ẹ̀yìn náà ìránṣẹ́ náà tí àwọn ọkùnrin yóò tọ́ ẹ̀yìn sì jẹ àmọ́ wọ́n sì sun ilé náà dilẹ̀ mọ́. Àárọ̀ fìrìfìrì ijọ́ kejì ìránṣẹ́ náà sì sọ pé rí, ẹjọ́ fún máa padà lọ́dọ̀ ọ̀gá mi.
àmọ́ ẹ̀gbọ́n Rèbékà àti ìyá Rèbékà sì dáhùn aṣọ fún pẹ̀rí. À ń gbọ́ pẹ̀rí fún Rèbékà tó wọ́ pẹ̀lú wọn fún gbọ̀dé kan fún nǹkan ìpéjọ mẹ́wàá ẹran ẹ̀yìn náà ó lè máa mú lọ. Ìránṣẹ́ náà sì sọ fún wọn pẹ̀rí, ẹ má tó dá mi dúró, Olúwa Ọlọ́run ṣàtijọ́ fún iṣẹ́ àṣeyọrí iná ìrìn àjò mi, ẹ fún mi lẹ̀ fún máa padà lọ́dọ̀ ọ̀gá mi gbọ̀kàngbọ̀kàn. Wọ́n sì dáhùn aṣọ fún pẹ̀rí, ẹ jọ̀fọ́ pé Rèbékà káyẹ fásì gbọ́ tẹnu rẹ̀. Wọ́n sì pé Rèbékà á bèrè ọ fún pẹ̀rí, ṣó wù yẹ́ àti bá ọkùnrin yìí lọ. Rèbékà sì dáhùn aṣọ fún wọn pẹ̀rí, wọ́n sì fún Rèbékà àti obìnrin yẹn ń ṣètọ́jú rẹ̀ lẹ̀ ni wọ́n tẹ̀lé ìránṣẹ́ náà àti àwọn ọkùnrin yọ̀ọ́tọ̀ ẹ̀yìn lọ. Wọ́n sì wúre fún Rèbékà aṣọ fún pẹ̀rí, ìwọ àbúrò obìnrin ẹ di ìyá ẹgbẹgbẹ̀rún ònìyàn, àwọn ọmọ rẹ̀ wọ́n á sì jẹ erí fún àwọn yẹn ń kórìíra rẹ̀. Rèbékà sì dìde pẹ̀lú àwọn ìránṣẹ́ obìnrin agbo erí ràkúnmí á tẹ̀lé ìránṣẹ́ náà lọ. Ẹran sì lé ìránṣẹ́ náà gbá Rèbékà lọ. Ìgbọ̀n náà Ísákì ti padà wá àti ibi ìyè kànga Ọlọ́run ọlẹ́yẹ ìyè ń rí mi wọ̀. Ó sì tẹ̀dó sí ìpínlẹ̀ Nígẹ́bù ìrọ̀ òkàn. Ísákì jáde lọ àárín oko àti rèrí wò. Ó sì gbójú sókè, á rí àwọn ràkúnmí ìyè ń bọ̀ rí ọ̀dọ̀ rẹ̀. Rèbékà káyẹ́ gbójú sókè, á rí Ísákì. Ó sì fò sọ̀kalẹ̀ kó rí ràkúnmí. Ó sì bèrè ọ́ fún ìránṣẹ́ náà pẹ̀rí, lè sí ilé ọkùnrin yẹn ń bọ̀ wá pàdé wa lóko yẹn. Ìránṣẹ́ náà sì dáhùn aṣọ fún pẹ̀rí, ọ̀gá mi là. Rèbékà sì mú ìbòjú rẹ̀ ọ̀fùbòjú. Ìránṣẹ́ náà sì ròyìn gbogbo ohun yóò ṣe fún Ísákì. Ísákì sì gbá Rèbékà lọ́nà rere Sárà ìyá rẹ̀. Ó sì fẹ́ ìyàwó, ó sì fẹ́ràn rẹ̀. Ẹran sì lé Ísákì tura rẹ̀ iná fún ti ikú ìyá rẹ̀.